Ìwọ àfẹ́sọ́nà mi, níṣe ni ọlá mi ń tún dùn sí bí n bá ti ń ro ọ̀rọ̀ rẹ. Bí n bá lọ látàárọ̀ tí mo bá gbogbo kòókòó, jànjàn, ìdààmú ilé ayé yìí, gbogbo wàhálà tí Nàìjíríà ń dá sí mi lọ́rùn, tí mo bá gbogbo rẹ̀ lọ, tí mo ti lọ́nú ọ̀run, nínú òjò, ní gbogbo rẹ̀, nínú ẹ̀rùn, tí mo ti rìn kiri, tí mo wá délé ìrọ̀lẹ́ tàbí lọ́wọ́ alẹ́, tí mo bá ti pè ọ́ báyìí tàbí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, tá a jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, tó múnú mi dùn, tó mú mi rẹ́rìn, ọkàn mi á sì balẹ̀. Wọ̀ bí ẹni wọ́n domi tútù sí lára bó bá ń bá mi sọ̀rọ̀, bó bá ti ń sọ̀rọ̀ rẹ tàbí tó kàn rẹ́rìn rẹ músẹ́músẹ́ ńgbà ń bá sọ̀rọ̀, inú mi á sì mọ́ dùn, ara mi á sì mọ́ yá gágá. Mo nífẹ̀ẹ́ rẹ o, torí bí n bá ti ń ro ọ̀rọ̀ rẹ báyìí, ní gbogbo ohun tí mò ń rò, gbogbo ohun tí ń ṣe mí, ó sì tán náà nù. Bí béèyàn bá ti ríyàn tí ń fihàn ní fọkànbalẹ̀, kí n jẹ́rò ara mi tún wá kiri. Ọlọ́run ọba mi, ò bá sì ṣe bí mo ṣe fẹ́, kémi àti àfẹ́sọ́nà mi yìí ká sì fẹ́ra wa. Sẹ́ni tó ṣe pé kò láfẹ́sọ́nà, kò ní kankan. Ẹ kú ìrọ́jú o, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ọlọ́run tí ń bá yín ṣe náà ni ó bá yín mọ́ ṣe lọ títí tẹ́ fi rí àfẹ́sọ́nà tí yín. Ọlá mi sì ń tún dùn. Níbo ló wà náà? Kò bá wà bí ò bá sì dáa.